My president elect ba se fe ori be do lori olorun ti gogo bone wa ni be ni o what is it go o ti ra soju odo tinubu olorun lo gogo bone wa ni be ni o sugar be ti mo wa be le yi ba mi bola be ti tinubu olorun an ba o se joba ele yi o ada I want to go to the house. Tinubu jale rarin ayo ni beyo ma se je kan so pe se o ton wa bi babi jale rarin ayo ni beyo jale rarin ayo yo ni beyo amo lodo te jale rarin ayo ni beyo Facebook account me King Atayese music Olorun lo ṣanu mi lọwọ report Igba ti mo kọrin aja to fọ mẹkun lọmu Kai igba mo kọ Yoruba ronu lo gaju o Amo ju gbogbo e lọ Taye ṣe ba ṣe fẹ ori bẹ na lori Babi Tinubu fun wa lẹnu ọrọ nigbẹyin o Olorun a ba ni ṣe gba yi Adu alari O ni fofu omo se We ma ni fofu aya se lola olorun oba Iga ya tu alara gbede gbede O da mi ese o Eni aye kan ko saye ire Iga la ni eni kan o laye Oba mewa igba mewa lo ni le aye Eni aye kan ko saye ire saye ire Igba la ni eni kan o laye Oba mewa igba mewa lo ni le aye Mo n fi akoko ibebe lọwọ eyin fansi mi Ẹyin t'Ọlọ́run máa rán sí mi tẹ̀dẹ̀ máa ń jíṣẹ́ Torí sábà bí èyí Kọ́l mi ò rí mọ mi ò rà láti Ẹyin ìgbà máa bí inú ọjọ́ mo ń bẹ̀bẹ̀ o Olóhun tájárí tó fi ń gbò Àmọ́ ẹ ò ní bínú ọjọ́ ni torí ibi kan ṣoṣo Ẹ bá ń jáwé oríjì Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀ Tàbá jẹ kọ́tọ́ àdárí ìjẹwé ni Yorùbá ro tíwájú kò túrọ̀ ẹ̀yìn Máa wo mi tó ń dùn ọ́ nìkan o
aye kan ko saye ire igba la ni eni kan o daye oba mewa igba mewa lo ni le aye eni aye kan ko saye ire igba la ni eni kan o daye oba mewa igba mewa lo ni le aye oba mewa igba mewa lo ni le aye oba mewa igba mewa lo ni le aye eni aye kan ko saye ire igba la ni eni kan o daye oba mewa igba mewa lo ni le aye.